Yorùbá á sọ̀rọ̀ wọ́n á pòwe wọnú ẹ̀. Wọ́n á ní asúnmúsí ó fi kún pamọ́ ni. Nígbà tá a wà ní ilé ẹ̀kọ́ tá à ń kẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, àwọn òwe kan wà tó jẹ́ pé tí a bá fẹ́ pa lórí afẹ́fẹ́, wọ́n sọ pé ká dà á, ká dọ́gbọ́n yí dà díẹ̀, ká pẹ́ láti pa bí òwe ni. Torí pé àwọn òwe tó bá dàbí ẹni wípé tàbí àwọn ìpèdè tó bá dàbí ẹni wípé á fi ohùn ẹnu wa pé ohun tí Yorùbá rí gẹ́gẹ́ bí ẹ̀gbin, tí a bá ti pè é jáde, á dọ́gbọ́n pẹ̀sọ̀ ni. Ìdí tó fi jẹ́ pé gbogbo ohun tó bá rọ̀ mọ́ pé a fẹ́ sọ̀rọ̀ nípa imí, ìtọ̀, ikun, kẹ̀lẹ̀bẹ̀, àtoríṣiríṣi àwọn nǹkan míì tó jẹ mọ́ nǹkan ẹ̀gbin tá a mọ̀ yí pé ó lè jẹ́ ohun ìríra fún àwọn ènìyàn kan tó bá dàbí ẹni pé ara wọn ń ṣe bákan nígbà tán bá gbọ́ sínú etí wọn, tán bá gbọ́ ohun ìríra sínú etí wọn. Ẹlòmíì lè máa jẹun lọ́wọ́, bóyá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ara rẹ̀ ò yá, wọ́n sọ pé kó wá jẹun, kó tiẹ̀ jẹun, ó wá rò pé kóun máa gbọ́ rédíò. Ìwọ bá dákọ ohun tó jẹ mọ́ ohun ẹ̀gbin létí ẹ̀. Ojúnú àwọn ọ̀gá wa tí wọ́n fi fagilé gbogbo ohun tó bá jẹ mọ́ pé a fẹ́ pòwe tàbí sọ̀rọ̀ eléyìí tó jẹ mọ́ pé a fẹ́ dákọ ohun tó jẹ mọ́ ohun ẹ̀gbin ká fi pẹ̀sọ̀ nù. Ṣùgbọ́n bó la ṣe fẹ́ ṣe é tó fi dàbí ẹni wípé á wá pòwe ńlẹ̀ Yorùbá fẹ́ni tí ò gbọ́wèé tẹ́lẹ̀ láti túmọ̀ ẹ̀ fún tó wá jẹ́ pé á tún wá pẹ̀sọ̀. Ìdí tí mo fi sọ ní párápọngbá, tí mo fi là á mọ́lẹ̀ nu pé o ká lè mọ̀ pé bí Yorùbá ṣe ń pa á rèé. Yorùbá máa ń sọ wípé asúnmúsí ó fi kún pamọ́ ni, bí ò bá wá ní kẹ̀lẹ̀bẹ̀ yóò padà wá níkun. N tó wá mú kéèyàn máa súnmúsí bí òǹtọ̀hún ti ní àìsàn kan tó ń pè ní kàtá, tàbí kó jẹ́ pé èèyàn jẹ́ ẹni tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ imú rẹ̀ ò kì í wulẹ̀ gbẹ. Torí pé omi lọ́gbọ́lọ́gbọ́ tó ki jọkọtí tí máa ń jáde nínú imú wa tàbí lẹ́nu wa nígbà míì, òun ná ń pè ní ikun àti kẹ̀lẹ̀bẹ̀. Eléyìí tó bá jáde láti imú òun là ń pè níkun, eléyìí tó bá gbẹnu jáde ni wọ́n ń pè ní kẹ̀lẹ̀bẹ̀. Ẹ̀dá kan ò sì ní máa sínkun sí kẹ̀lẹ̀bẹ̀ kó jẹ́ pé yóò já sí pé ó ní òjòjò tó ń bá a fínra. Yálà eléyìí tó mú lákòókò tó ní àwọn ìpèníjà ara bí ìpèníjà àgọ́ ara bí àìsàn kan, bí àìsàn ibà tàbí àwọn àìsàn míì ló ń ṣèyàn lákòókò tí ó dàbí ẹni wípé ara ò le. Èèyàn lè máa gbìyànjú àti máa sínkun sí kẹ̀lẹ̀bẹ̀ lásìkò yẹn, tàbí kó jẹ́ pé àwọn tó jẹ́ pé ìgbà kankan kò sígbà kan tí wọn ì tí í sínkun sí kẹ̀lẹ̀bẹ̀ ń tiwọn, àwọn kan wà Ọlọ́run dá wọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìgbàgbọ́ Yorùbá náà ni pé àìsàn náà ni o, ara ò dá tó náà ni o, ṣùgbọ́n ẹnìkan gbogbo wa náà la dá pé. Ó níbi ó kálùkù kù sí nínú àgọ́ ara bí mo sọ gbogbo úgọùgọ tí ń bẹ lágọ̀ọ́ ara ẹnìkọ̀ọ̀kan wa kọ́lọ́run là wá ńbẹ̀. Asúnmúsí ó fi kún pamọ́ ni. Béèyàn bá ń ṣe kàtá lọ́wọ́ yóò wá súnmú. Kí ni máa ń fà á? Ó ní wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà èèyàn tó ń ṣe kàtá lọ́wọ́ yìí, ìṣẹ́jú ìṣẹ́jú bí ìṣẹ́jú méjì méjì tàbí mẹ́ta mẹ́ta ni ó ń fẹ́ máa dìde lọ sọ pé òun fẹ́ lọ máa fọn ikun. Tó jẹ́ pé ibi tó wà níbi tí ò ti lè máa dìde ní gbogbo ìgbà ni yóò dìṣòro. Ó sì tún lè jẹ́ ibi tó jẹ́ pé kò lè mọ pé òun fẹ́ máa fọnkun dàálẹ̀ ńbẹ̀ tàbí òun lè mú aṣọ kan kóun máa fọnkun sí. Tó bá ti wà nírú ipò báyìí yóò dẹni tí ó máa súnmúsí. Tó bá sì súnmúsí, ikun tí ń bọ̀ láti mú ihò imú rẹ pé òun fẹ́ jáde tó ò fẹ́ kó jáde kó dàbí ẹni pé èèyàn dàbí àwa tí gbọ́ adúrú yín wá gbékunlé mú.
òun lọ fà padà sí inú imú ló fi súnmú sí. Bó o ti wá súnmú sí yìí, ìgbà míì wà ikùn ọ̀hún lè há sínú imú náà tí ò ní kúrò níbẹ̀. Ìgbà míì ikùn ọ̀hún sì lè já sí orí ahọ́n rẹ torí pé ihò kan wà tó jáde láti inú imú sórí ahọ́n nítòsí ọ̀nà ọ̀fun. Eléyìí tó bá wá fà símú tó fà símú tó bá já sórí ahọ́n, yóò padà di n tó tú jáde ń kẹ̀lẹ̀bẹ̀ nítorí pé o ò ní fẹ́ gbémì. Yálà tó o bá gbémì gan yóò padà wá sókè padà, ọ̀nà ọ̀fun náà ò ní gbà láàyè fún ọ torí pé o fẹ́ gbé àìsàn mì ni. Torí àìsàn ni kẹ̀lẹ̀bẹ̀, ohun ẹ̀gbin ni. Bákan náà ikùn, torí pé ikùn tó bá bá imú omi lọ́gbọ́lọ́gbọ́ tó bá bá imú jáde, òun ni wọ́n ń pè ní ikùn. Eléyìí tó bá bá orí ahọ́n jáde, ẹnu, òun ni wọ́n ń pè ní kẹ̀lẹ̀bẹ̀. Ná fi ní pé asúnmúsí ó fikùn pamọ́ ni o. Torí pé ńgbà tó o súnmú sí, ikùn ló wà ńgbà náà lọ́hùn. Ńgbà tó ti súnmú sí, ikùn ló fi pamọ́. Ṣùgbọ́n tí ò bá padà wá níkùn, yóò padà wá ń kẹ̀lẹ̀bẹ̀. Ó túmọ̀ sí pé tí ò bá padà, tó bá ti jáde padà nínú imú padà o, ikùn ló wàhùn. Kò ní lọ, kò ní gbé síbi ó sún sí. Tàbí kó padà wá látorí ahọ́n rẹ kó jẹ́ pé kẹ̀lẹ̀bẹ̀ ló tú ta. Ìtumọ̀ eréfèé nù. Kí gan la wá ń pa á sí, ibo là ń pa á sí? Ó ní pé gbogbo ohun téèyàn bá ṣe pamọ́, bí òwe eléyìí tí mo pa lánàá náà ni, nípa bí àlọ́ bá lọ àbọ̀ ń bọ̀. Òun náà ni ọ̀rọ̀ asúnmúsí fikùn pamọ́ yìí náà jọ. Asúnmúsí fikùn pamọ́ ni. Gbogbo ohun tó o bá ṣe pamọ́, tó o ṣe, o fi pamọ́ ni. Gbogbo ohun tó o bá ṣe tó o rò pé ó ti lọ, o fi pamọ́ ni. Tí ò bá padà wá bó o ṣe fi pamọ́, nínú kó padà wá léléyìí tí ó tún burú ju bó o ṣe fi pamọ́ lọ. Tí ò bá wá láwòrán bó o ṣe fi pamọ́, nínú kó gbé àwòrán míì wá. Bí ò bá wá ní kékeré bó o ṣe fi pamọ́, nínú kó ti pọ̀ sí. Bí ò bá wá ń dáadáa bó o ṣe ṣe pamọ́, nínú kí dáadáa òun ti pọ̀ sí. Gbogbo ohun tó o bá ṣe pamọ́ yóò padà wá láwòrán bó o ṣe fi pamọ́, tàbí ó wá ní ọ̀nà míì tí wọ́n gan ò rò pé ó lè wá bẹ́ẹ̀. Wọ́n fi ń kìlọ̀ wá fún èèyàn ni. Pé bákan náà tó o bá mọ dáadáa ṣe máa ṣe lọ, ńgbà ẹ̀san ẹ̀ bá dé, ìwọ gan ó rí bí ó ṣe yẹ ọ́ tó. Ìwọ gan ó rí bí ó ṣe yẹ ọ́ tó, ó rí bí ó ṣe rọ̀ ẹ́ lọ́rùn tó, ó rí bá yóò ṣe wù ọ́ gbé tó. Nígbà tí ènìyàn bá ń dààmú nígbà míì lórí nǹkan kan, ayé ò ní ríyàn. Nígbà tẹ́san ẹ̀ bá dé, ní fi máa ń sọ wípé ìgbésí ayé ẹni re kì í wúni, àtúbọ̀tán ẹni re ni máa ń wúyàn. Asúnmúsí ó fikùn pamọ́ ni. Bí ò bá wá ní kẹ̀lẹ̀bẹ̀, yóò wá níkùn. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o.